Ẹ káàbọ̀ padà sí orí fọ́nrán mi níbi tí a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí àṣà àti ìṣe ilẹ̀ Káàárọ̀-o-jíire. Abala òwe àti ìtumọ̀ ni a ṣì wà. Èyí tó jẹ́ wípé lónìí a wà ní apá karùn-ún tó sì jẹ́ pé a máa mú òwe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá a dẹ̀ máa ṣe ìtumọ̀ yété lórí wọn. Òwe àkọ́kọ́: tí ò bá nídìí, obìnrin kì í ṣe BBL. Tí ò bá nídìí obìnrin, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún mọ̀ pé àwọn obìnrin kan wà tó jẹ́ pé ìdí wọn tẹ́rín bíi báírò eleganza. Don't be selfish, Ìdí ẹlòmíì dàbí big. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọ́n máa lọ ṣe BBL kí ìdí wọn kó ba lè gbágbá kó ba lè tóbi. Àwọn kan. Òwe lẹ́ẹ̀kejì: a kì í mọ iyì wúrà èkúté onídodo. Ìyẹn ní fẹ́ ṣẹ́rí owó ìwà very complex. Ẹni tí ò bá gò tí ò bá ní làákàyè. Gbádùn kan. Kò lè get it. So you are a failure. Kí ni similarity sí synonym? Isophonym. Kí ni agreement tó wà láàrin ìwúrà àti èkúté onídodo? Idiom and synonym. Ẹ̀sán sísá èkúté onídodo àti ìwúrà, a kì í mọ ìwúrà èkúté onídodo. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí fọ́nrán yìí bá mi tẹ like button kó dẹ̀ bá mi share ẹ̀ jákèjádò gbogbo ilẹ̀ Káàárọ̀-o-jíire pátápátá. Òwe ẹlẹ́ẹ̀kẹta tí a máa fi ká ṣe gbogbo ẹ̀ lẹ̀ lónìí ni Yorùbá máa. Ta ló gúnyán fún ẹ tó ní kó wá gbọbẹ̀ lọ́rùn? Àwọn ìkà ló máa ń pa òwe yìí. Àwọn tó ní anger issue ló máa ń pa irú òwe yẹn. Ta ló gúnyán fún ẹ láyé tó ní pé kó wá gba ọbẹ̀ lọ́rùn? Àwọn tó lè pa òwe yẹn wọ́n wà lọ́tọ̀, ṣùgbọ́n èèyàn ló lè pa àwọn bíi Lárúdé, àwọn bíi Alákùnrin Òòṣà, àwọn bíi Dìgbòmìjà, àwọn bíi Yínká Quadri, àwọn babaláwo tó burú. Déyìí olóró náà pòwe yẹn kó tó kú. Ta ló gúnyán fún ẹ láyé tó ní kó wá gbọbẹ̀ lọ́rùn? Tó o bá ti gbọ́, run.